Dàpọ̀ Adédọ́kọ̀ láwọn JP CON àdúrà òwe ti lẹ́nu ọba. Wo ìgbà tí àwọn bàbá wa tí wọ́n wà lórí orí ṣé wo ìgbà náà máa ń ṣe ọdún oṣù. Àtìgbà tí orin ti wà tí a ti dé òde ọ̀tún àti pé ká tó tiẹ̀ dé òde ọ̀tún èmi àti ń ṣe ọdún oṣù tuntun látàdé dé òde ọ̀tún kọ́ntínú sí ṣe so àti ń ṣe ọdún tuntun ó ti ní ẹ̀rọ èyí ó làtàkó àtàkó bẹ́ẹ̀ ni tí mo bá kúrò ní báyìí àwa bẹ̀rẹ̀ ìjọ ẹ̀ máa tẹ̀ta bá ti kúrò ní ìtàbí ìta máa bẹ̀rẹ̀ ìjọ ni gbogbo tèmi. Wípé orí kájú wípé èèyàn fámì pé kò gbé wa lọ nílùú pé ọmọ àdàpọ̀ màmá bẹ́gà gbàdí lérò dé pé ebi ò pa wá kú èyí dẹ̀ ni aráàlú máa wò bóyá ọba wọn ó lẹ́bi ti pa tán máa rí gbogbo ìka ẹ̀ níta tàbí wọ́n bọ́ ọba kájú. Kábíyèsí sá kẹ́ tó lọ jìnnà sá báwo la ṣe mọ̀ tí a pé aṣọ la fi ń bo ara. wàá rí gbogbo ẹ̀ léde fúnra ẹ̀.